Only one servant cannot serve two masters. Kó wá dálẹ̀ ń bí. Even bó ṣe gbàwé lọ́wọ́ at everything, Baba is a fraudulent way. Fraudulent way. Ọlọ́run wo ló ń gba pounds? Ọlọ́run wo ló yẹ kó mọ́wọ́ lẹ? Ṣé bí òun ló wà ní 1 Samuel 9, 1 Samuel 8? Only go and tell them the character of their king. Kí ló mú lẹ́sẹ̀? Nothing, sir. Níbo ló olúborí ti rí ìbòlí jẹ? Olúborí ò yàtọ̀ sí Mẹ̀sáyà. Olúborí ò yàtọ̀ sí àwọn ọmọ kékèké tó wẹjú káàkiri yìí. Tó ń tẹ̀ lọ́ba, tó ń tẹ̀ lójoyè, tó ń wọ́wọ́ káàkiri yìí. Àwọn wòlíì tí ò fẹ́ ṣiṣẹ́ ọdún mẹ́ta tó fẹ́ kùkùn jíwàgàn. Wọ́n máa lò yá wọn. Wọ́n náwó sí ẹlẹ́sẹ̀ wá jẹ́ bí ejò. Ó ṣàfàrò ní. Báwọn tiẹ̀ ṣe jẹ́. Owó wo ni Jésù ní kò gbà lọ́wọ́ wọn? Níbo ló ń kó sí? I would therefore that men pray everywhere, lifting up holy hands, without wrath and doubting. In like manner also, that women adorn themselves in modest apparel, with shamefacedness and sobriety, not with braided hair, or gold, or pearls, or costly array, but with becoming women professing godliness, with good works. Let woman learn in silence with all subjection. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn obìnrin kí ó fi aṣọ ìwọ̀ntúnwọ̀nsì ṣe ara wọn ní ọ̀ṣọ́ pẹ̀lú ìtìjú àti ìwà àìrékọjá, kì í ṣe pẹ̀lú irun dídì àti wúrà tàbí pẹ́ẹ̀lì tàbí aṣọ lówó iyebíye, bí kò ṣe pẹ̀lú iṣẹ́ rere èyí tó yẹ fún àwọn obìnrin tí ó jẹ́wọ́ ìwà bí Ọlọ́run. Jẹ́ kí obìnrin kí ó máa fi ìdákẹ́jẹ́ àti tẹríba gbogbo kọ́ ẹ̀kọ́, ṣùgbọ́n èmi kò fi àṣẹ fún obìnrin láti máa kọ́ni tàbí láti pàṣẹ lórí ọkùnrin, bí kò ṣe pé kí ó dákẹ́jẹ́, nítorí Ádámù ni a kọ́ dá, lẹ́yìn náà Éfà. A kò sì tàn Ádámù jẹ, ṣùgbọ́n obìnrin náà ni nígbà tí a tàn ó ṣubú sínú ẹ̀ṣẹ̀. Hallelujah! Obìnrin náà ló ṣubú yakata. Wàhálà bùkún ẹ̀ láìpẹ́ sí. He has not less than 27 weeks before he will be jailed, unless to bá reverse. Ó ti lọ sọ́nà ẹ̀wọ̀n. The only thing ma sọ fún àwọn ará London pé gbogbo ogun tí yóò jà wọ́n ní kọ̀kọ̀ àti èyí tí yóò jà wọ́n lọ́wọ́lọ́wọ́, Èdùmàrè gbé wọn lékè gbogbo kó tó di pé. Torí oríṣiríṣi wòlíì ló wà ní London, oríṣiríṣi babaláwo ló wà ní London, àìmọye àwọn aláàfáà tó tẹ yẹpẹ ó kù kàn tẹ bíríìjì London láti rí vision.
rounding up this issue of America, we want you to attend to this issue. There's a prophetess that we just wanted to give an advice to, and it has been a big issue in the UK, and people have been saying that we should seek your opinion. I mean, this prophetess Mary Olubori and her husband, I think they have one church, they call it, is it Ramok or something like that? This is a prophetess that they say she collect money before. She's saying it publicly that you have to pay her money, that if you go to a lawyer, you have to pay for consultancy, that kinto jíjẹ fún ó mọ rẹ wá ó mọ rẹ gidi wá tẹ́ gbé ń fi ṣọ́nà tí ń fi wà nú ẹ̀mí fún ọ. Then just yesterday she said that tó bá mú 10,000 wá kì í ṣe bó máa pè mí ó máa dà mí láàmú tí ọba mọ̀ pé 10,000 rẹ ló fi ń dà mí láàmú o lè send account sí bí ó ń send ẹ̀ padà sí ọ tó dá àwọn èèyàn pọ̀ tó fẹ́ gbọ́ ohùn mi tó bá yẹn wò 10,000 bí n tó níní o lè máa wò lórí insta blog ń máa be message you jáde sí ọ ẹbí a message you jáde sí ọ and this is prophetess that talk about lobster bí àwọn èèyàn tẹ́ni kí n máa jẹ lobster kí n máa gbádùn she's always doing fashion she go to Sonayade she go to spend money for Sonayade and Sonayade will just be saying prophetess Olúborí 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 áńgẹ́lì tó ń gborí ilẹ̀ and she has been doing all this kind of things she and the wife of Ọọ̀ni of Ifẹ̀. adé lọ máa ń kọrin fún àwọn tó ṣe bíà. Okay, the beer, yes. The Conifon don't show. Yes, sir. Sonayade needs money. Sonayade but the prophetess goes to this place. She's always on jewelry. She will put ring on her leg, sir. And her husband, the one Israel Olúborí, is always following her. Even kneel down for her. Sir, it's not part of us. Olúbo tún fẹ́ pa nìyẹn o. Ó fẹ́ pa. Ṣé o mọ̀ pé ẹnu ẹ ìwọ ló gbé Àjànàkú wá. Ó fẹ́ pa Olúborí ó dẹ̀ máa pa pátápátá. Máa tẹ̀lé débi tó máa ti sọ fún ẹ pé Olúborí kì í ṣara wa. Olúborí is a cultist ògbóni ni and is a ritualist. Then ó láwọn babaláwo tó ń sanwó fún lóṣooṣù. So if you want to hear the truth, and that's what the Lord revealed. Because in our church in London, when she's coming in, church, mommy a car, but they be putting dollars in her leg. Ajayi tó sọ̀rọ̀ ẹ̀ lọ́dún kẹta níbo lè wà ní sí. Torí ọ̀rọ̀ ẹ̀ bọ̀dọ̀ máa ń ká ẹ lára jù. Nígbà tó sọ̀rọ̀ Àjànàkú ń bí, tó ní Àjànàkú mọ́jọ atẹ́gùn fẹ́ mọ́ ní Àjànàkú òun ṣara wa. Wọ́n sì kan tó kú ní sàwọn ẹ̀gbọ́n káàkiri. Ṣé pẹ̀lú wíbarò mo ní Àjànàkú òun ṣara one time yẹn mo ṣàlàyé fún ẹ táìmù yẹn náà fẹ́ lọ gbá bọ́ọ̀lù tí Stephen Kechi win. Lẹ́nu dẹ̀ sọ fún ẹ pé kò kì í ṣara wa pé orúkọ tó ń jẹ́ yẹn orúkọ eégún ìdílé wọn ni. And then by the way nítorí pé o ti sọ ọ̀rọ̀ yìí pé in another 6 months wọ́n máa sin sínú rẹ̀. Olúborí òun ṣe wòlíì Olúbolú babaláwo ni babaláwo tó ń ṣiṣẹ́ fún wọn tó 18. So tó bá ti gbowó yàn fún ọ ní náírà òun àgbà gbogbo ahọ́n ẹ̀ ló ti sín gbogbo ahọ́n ẹ̀ pátápátá aṣẹ́wó dẹ̀ ni then ó ti sọkọ ẹ̀ dídì ọ̀rọ̀ tí àwọn obìnrin tí ọ̀rọ̀ tó ìgbàwó ló dẹ́kọ̀ọ́. Àti pẹ́ díẹ̀ sànà. Torí àwọn obìnrin ní ìsàlẹ̀ Èkó lọ́hún yẹn tí wọ́n bá ti ba ayé àwọn ọkùnrin jẹ́ tán wọ́n wá gbé pọ́ọ̀sì lé wọn lórí oko báyìí ní tó ń bá wà ń patí àwọn màmá yẹn kẹrẹ ìdí wọn fa sí àyà wọn máa kàn pákó fún ojú ìjòkó ni tó ń bá ń jó lọ́wọ́ tó ń bá ti jó débì kan wọn wá mówó ní ọwọ́ ọkùnrin tó ń ti sọ dídì yẹn ìyẹn náà máa wò bí atmakasa ìwọ̀n tó ń fi mẹ́kù sọ̀tọ́ bá ti wá mọ́ tán wọn lọ náwó yìí wọn padà wọn ní Ganiu ìta yìí ní ìdá gan wọn àti wá ní kí wọn wá ka mẹ́rin kan lé lọ́wọ́ kó náà wà lọ náà owó kí ni wọ́n lò fún kó lè bá wọn sùn lálẹ́ ká bẹ́ẹ̀ má ba tutù ìyẹn náà kọ́ ẹ̀ tó gbé síbẹ̀ yẹn ń sìn sọ pé Gbénga sórí ayé yìí when you look at the book of Jeremiah Jeremiah 8 Jeremiah 7 then Jeremiah 9 then when you look at Jeremiah 17 then when you look at the book of Psalm 34 verse 10, then Psalm 26, 1-5, then Psalm 127, verse 4, 5, 6, 8 to 8. Then when you look at the book of Matthew 6, Matthew 6 telling us in the book of Matthew 6, 20 to 25, only one servant cannot serve two masters. Kowadale be even Moshe Gbawe long at everything, Baba is a fraudulent way. Fraudulent way. Ọlọ́run wo ló ń gba pounds Ọlọ́run wo ló yẹ kó mọ́wọ́
ṣé bí òun ló wà ní 1 Samuel 9 1 Samuel 8 only go and tell them the character of their king. You say you want king, but go and tell them the character. This is the king that is on the way, Saul. Then again, when they now said, okay, the Lord said, Jebi ati mo Saul. Ayé tóbi gan ẹ̀ lè dá Saul mọ́, jẹ́ kí n ṣe báyìí fún Saul. Ó lọ síbi tí Saul ti ń da ẹran, ó yọ ìkan nínú ẹran ó gbé pamọ́. Then ìyẹn dẹ̀ ni bàbá ẹ̀ máa bèrè. That chapter 9 again, he now said, in verse 8, 9, 10, 1 Samuel 9, from verse 8. Only let me send you to a prophet. Then when you get to that prophet, he normally comes once in a year. Then peradventure, he may tell you your mind. Then when he was coming on the way, they saw him. Ó sì wí fún un pé kíyèsí ẹni Ọlọ́run kan wà ní ìlú yìí ó sì ṣe ọkùnrin ọlọ́lá gbogbo èyí tí ó bá wí á sì ṣẹ wá kí a lọ sí ibẹ̀ bóyá yóò fi ọ̀nà tí a ó gbà hàn wá. Sọ́ọ̀lù sì wí fún ìránṣẹ́ rẹ̀ pé bí àwa bá lọ kí lè àwa ó mú lọ fún ọkùnrin náà nítorí pé àkàrà tán. But this man did not need anything. Yes, right on. Nítorí pé àkàrà tán ní àpò wa kò sì sí ọrẹ tí a ó mú tọ ẹni Ọlọ́run náà kí lè àwa ní. Ìránṣẹ́ náà sì dá Sọ́ọ̀lù lóhùn pé mo ní 10 ṣékélì fàdákà lọ́wọ́ èyí lè mi ó fún ẹni Ọlọ́run náà kí ó lè fi ọ̀nà wa hàn wá ní Ísírẹ́lì látijọ́ nígbà tí ọkùnrin kan bá lọ béèrè lọ́dọ̀ Ọlọ́run báyìí ní máa wí wá ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ arínà náà nítorí ẹni tí à ń pè ní wòlíì nísinsìnyí ó ní à ń pè ní arínà nígbà àtijọ́ rí. Nígbà náà ni Sọ́ọ̀lù wí fún ìránṣẹ́ rẹ̀ pé ìwọ wí rere wá jẹ́ kí a lọ. Bẹ́ẹ̀ ni wọ́n sì lọ sí ìlú náà níbi tí ẹni Ọlọ́run náà gbé wà. Bí wọ́n ti ń lọ sí òkè ìlú náà wọ́n rí àwọn wúńdíá tí ń lọ fa omi. Wọ́n bi wọ́n léèrè wípé arínà ń bẹ níhìn bí? Wọ́n sì dá wọn lóhùn wọ́n sì wí pé ó ń bẹ wò ó ń bẹ níwájú yín yára nísinsìnyí nítorí pé lónìí lé ó dé ìlú nítorí tí ẹbọ ń bẹ fún àwọn ènìyàn lónìí ní ibi gíga. Bí ẹ̀yin ti ń lọ sí ìlú náà ẹ̀yin ó sì rí i kí ó tó lọ sí ibi gíga láti jẹun nítorí pé àwọn ènìyàn kì yóò jẹun títí òun ó fi dé nítorí òun ni yóò súre sí ẹbọ náà. Lẹ́yìn èyí ni kí àwọn tí a pè yóò tó jẹun. Ẹ gòkè lọ nísinsìnyí lákòókò yìí ẹ̀yin ò rí i. Wọ́n gòkè lọ sí ìlú náà. Bí wọ́n sì ti ń wọ ìlú náà kíyèsí Sámúẹ́lì ń bọ̀ wá pàdé wọn láti gòkè lọ sí ibi gíga náà. Olúwa ti wí létí Sámúẹ́lì ní ijọ́ kan kí Sọ́ọ̀lù tó dé wípé níwòyí ọ̀la èmi ò rán ọkùnrin kan láti ilẹ̀ Bẹ́ńjámínì wá sí ọ. Then nígbà tó dẹ̀ wá dé látòkèrè ó ní Saul go that place. Samuel dá Sọ́ọ̀lù lóhùn ó sì wí pé èmi ni arínà náà gòkè lọ síwájú mi ní ibi gíga ẹ ó sì bá mi jẹun lónìí ní òwúrọ̀ èmi ó jẹ́ kí o. Ó pè lórúkọ kó tó sọ̀rọ̀. Nígbà tí Sámúẹ́lì rí Sọ́ọ̀lù Olúwa wí fún un pé wò ọkùnrin náà tí mo ti sọ̀rọ̀ rẹ̀ fún ọ òun ni yóò jọba àwọn ènìyàn mi. Sọ́ọ̀lù sì súnmọ́ Sámúẹ́lì lé ẹnu ọ̀nà ìlú ó sì wí pé sọ fún mi èmi bẹ̀ ọ́ níbo ni ilé arínà gbé wà. Sámúẹ́lì dá Sọ́ọ̀lù lóhùn ó sì wí pé èmi ni arínà náà. Gòkè lọ síwájú mi ní ibi gíga ẹ ó sì bá mi jẹun lónìí ní òwúrọ̀ èmi ó sì jẹ́ kí ó lọ. Gbogbo èyí tí ó wà lé ọkàn rẹ lé èmi ó sọ fún ọ. Ní ti àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ tí ó ti nù láti ìwọ̀n ijọ́ 3 wá má fi ọkàn sí wọn nítorí tí wọ́n ti rí wọn. Kí ló mú lẹ́sẹ̀? Nothing, sir. Níbo lórí ti rí ìbòlí jẹ? Olúborí ò yàtọ̀ sí Mẹ̀sáyà. Olúborí ò yàtọ̀ sáwọn ọmọ kéékèèké tó wẹjú káàkiri tó ń tẹ̀ lọ́ba tó ń tẹ̀ lójoyè tó ń wówó káàkiri. Àwọn wòlíì tí ò fẹ́ ṣiṣẹ́ ọdún 3 tó fẹ́ kùkùn jíwàgàn wọ́n máa lò ìyá wọn náà máa lò gbẹ̀yìn. Ṣèbó lọ́tọ̀ àwọn Ìgbò wọ̀nyí in 10 years ago táwọn Ìgbò bá ti fi blanket bò àná wọn owó ti dé. Òun ti tààmù àwọn Ezego àwọn Ezego 1 2 3 4 5. Chief Emeka Okafor, sir. John Neboliza. Oh, ti tán sá. Chief Neboliza. What about àwọn ẹjọ́ kìíní ńkọ́ tó wà ń ṣẹlẹ̀ tó ń ṣe kándù Yorotam
then time Megan kọ́ Megan òkìrìrókò lóhùn òkìrìrókò ṣé bó ná òun ló kú sí time covid yẹn bí ẹja pa ńlá gbogbo ọlọ́run ojúmọ́ lẹ́sìn bíi Tinubu ojú yọbọ òṣì ojú náà máa fi mọ̀ pé Tinubu kú lọ́jọ́ mi nítorí tí ò ti ṣẹ́ torí àwọn tó máa fi bó sí yẹ́rì nǹkan tẹ̀mí sọ fún yín ayé yìí ò lé. The prophetess. Titus, can you open Titus 1 verse 7 to 10? Oh my God, you are honest. To be dishonest. nítorí ó yẹ kí bíṣọ́pù jẹ́ aláìlẹ́gàn bí ìríjú Ọlọ́run. Ìyẹn ní olúborí rẹ̀ kó mọ̀. Kí ó má jẹ́ àṣetinú ẹni. Àṣetinú ẹni. Onífùfù. Òun tutọ́ sẹ́nu èèyàn. Níbo ló ti rí yẹn oníjàmù lẹ́nu? Ẹnu bí ejò. Even kọ́ọ̀pù téèyàn fi mọ omi pàápàá yẹ ká fọ̀ ká tó fẹ́ lò míì. Wọ́n náwó sí ẹlẹ́sẹ̀ wá jẹ́ bí ejò. Ó ṣàfàrò ní. Báwọn tiẹ̀ ṣe jẹ́. Owó ìwò ni Jésù ní kò gbà lọ́wọ́ wọn. Níbo ló ń kó sí? Kí ló orúkọ ẹnìyẹn náà ń sè? Níbo ló ti gbórúkọ ẹ̀? No, princess Rosak ni sir, princess Mary Olúborí dẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀ Israel. The ọkọ yẹn the husband used to kneel down in front of the congregation bí mọ́mì náà ni ọ̀hún. Dẹ̀ ó kúnlẹ̀ níwájú àwọn oníkógbé ó kúnlẹ̀ fún ìyàwó níwájú congregation. Ó kúnlẹ̀ pé àwọn gbọ́dọ̀ respect mọ́mì pé the way táwọn fẹ́ mọ́mì. Dẹ̀ mọ́mì náà wá sọ pé ìgbà táwọn fẹ́ wọn pé nu ọgbà ìgbà tó ń gbálẹ̀ nu ọgbà bó àwọn tẹ̀tí mọ̀ pé àwọn làwọn máa fẹ́ ìgbà àwọn ọkùnrin pọ̀ ń gbà yẹn. Cleaner ló fẹ́. And just like a cleaner, a gardener. So the man was like a cleaner in the church. Ọlọ́run kọ́ wa ministers sí wọn bí káwọn fẹ́. Ṣé máa yẹn ni cleaner àbí Olúborí? Máa yẹn ni cleaner. Wáyé àbí kí ló pé? Prọfẹ̀tẹ̀ Olúborí ni sir. So wọ́n dẹ̀ ní pé tọ́mọ̀ tí ń wọ church a lot of allegations. Ọkọ yẹn ló kúnlẹ̀ àbí wọn ló dọ̀bálẹ̀? Ọkọ yẹn ló kúnlẹ̀ síwájú ẹ̀ níwájú àwọn crowd ó kúnlẹ̀. Ní mental problem. No, the people are very afraid. Ṣé kò ní mental problem? Torí yóò yìí sí ẹ máa ń wo èèyàn látòkèrè. Ẹ lọ wádìí ẹ̀. Dáàdì mi sọ fún mi láyé ọjọ́ yẹn pé you know my father is a mechanic. Ó ní tí mọ́tò bá wọ̀ wájú mi. Ó ní kí n má máa wo bọ́nẹ̀tì ẹ̀. Ó ní táyà ni kí n máa wò. Ó ní because any second ọwọ́ mọ́tò lè yá. But tó bá jí rò pé kò lè dọ́dọ̀ akọ́ ẹlẹ́tẹ̀. Pẹ̀lẹ́ náà dàdẹ̀ máa gbọ́ ní díẹ̀. Kí ló ń ṣe ń bẹ̀yẹn ìjọba tó dá sí. Then when you look at kí ló sọ nípa Titus yẹn. Ká lọ títí tó 7 to 10. Bishop must be blameless. As the steward of God, not self-willed, not soon angry, not given to wine, no striker, not given to filthy lust, but a lover of hospitality, a lover of good men, sober, just, holy, temperate, holding fast the faithful word as he had been taught, that he may be able by sound doctrine both to exalt and to convince the gainsayers. For there are many unruly and vain talkers and deceivers, especially day of the circumcision, whose mouths must be stopped, who subvert whole houses, teaching things which they ought not, for filthy lust's sakes. One of themselves, even a prophet of their own, said, the Cretans are always liars, evil beasts, slow bellies. This witness is true. Wherefore rebuke them sharply, that they may be sound in the faith. Hallelujah. This woman is only talking about eating lobster fish. But wọ́n ní kí n tẹ̀ máa jẹ lobster kí n mọ gbádùn kí n mọ dà wọ́n lóhùn. Ó ti gbé ẹ̀ ó láti jẹ́ Ìbàdàn. Èèyàn gidi jáde láti Ìbàdàn ni. Òròpọ̀ èèyàn gidi jáde láti ibẹ̀ ni. Orun ti abuké tó ràn wọ́n lọ́wọ́ ní Ìbàdàn. Kí ló ń ṣe fún gbẹ̀ngbẹ̀yìn? Ó sọnù ní sà. Irọ́ òun tún lò fi láti ṣe rúbọ. Ó ní láyé ọjọ́ wọn títí dọ̀tún láde nìyí. Ó ní àlejò ni wọ́n máa ṣe olórí wọn. China wo ló lọ sí Ìbàdàn tí òsùn kúkúrò mẹ́ẹ̀? O ṣe gbé síbẹ̀ ọ̀hún o ṣe gbé síbẹ̀ ọ̀hún àbí jẹ́ kó tún káràndé up Olúborí kọ́ Olúgàdà ni. Then when you look at it again, go to the book of 1 Samuel 8. 1 Samuel 8, 3 to 10. Then Proverbs 16, Proverbs 6, 16 to 19. sì rìn ní ìwà rẹ̀ wọ́n sì ń tọ ìrékèrè lẹ́yìn wọ́n ń gba àbẹ̀tẹ́lẹ̀ wọ́n sì ń yí ìdájọ́ po gbogbo àwọn àgbà Ísírẹ́lì sì kó ara wọn jọ wọ́n sì tọ̀ Sámúẹ́lì lọ sí Rámà wọ́n sì fún un pé kíyèsí ìwọ di arúgbó àwọn ọmọ rẹ kò sì rìn ní ìwà rẹ ǹjẹ́ fi ẹnìkan jẹ ọba fún wa kí ó lè máa ṣe ìdájọ́ wa bíi ti gbogbo orílẹ̀-èdè ṣùgbọ́n òun náà burú lójú Sámúẹ́lì nítorí tí wọ́n wí pé fi ọba fún wa kí ó lè máa ṣe ìdájọ́ wa Sámúẹ́lì sì gbàdúrà sí Olúwa Olúwa sì fún Sámúẹ́lì pé
gbọ́ ohùn àwọn ènìyàn náà ní gbogbo èyí tí wọ́n ń sọ fún ọ nítorí pé ìwọ kí wọ́n kọ̀ ṣùgbọ́n èmi ni wọ́n kọ̀ láti jẹ ọba lórí wọn gẹ́gẹ́ bí gbogbo ìṣe tí wọ́n ṣe láti ọjọ́ tí mo ti mú wọn jáde láti Egypt wá títí ó sì fi di òní bí wọ́n ti kọ̀ mí sílẹ̀ tí wọ́n sì ń sin àwọn ọlọ́run mìíràn bẹ́ẹ̀ ni wọ́n ṣe sí ọ pẹ̀lú ǹjẹ́ nítorí náà gbọ́ ohùn wọn. Go to Proverbs 4. Proverbs 4 from verse 3 to 13. Then go to Proverbs 6 verse 16 to 17. For I was my father's son, Yes. tender and only beloved in the sight of my mother. He taught me also, and said unto me, Yes. Let thy heart retain my words, keep my commandments, Yes. and live. Get wisdom, get understanding, forget it not, neither decline from the words of my mouth. Forsake her not, and she shall preserve thee. Love her, and she shall keep thee. Wisdom is the principal thing. Therefore get wisdom. And don't to sí inú kọ́ọ̀pù fún yàn ṣe ní wisdom. No, sir. Ṣé kìí ṣe ẹranko nìyẹn? No, sir. Òun àti Kàsálí àwọn tó yẹ kán fẹ́ra nìyẹn torí ọpọlọ wọn ò jura wọn lọ ọpọlọ wọn yòrò wọn kàn fẹ́ bá wọn lè bàjẹ́ Ọlọ́run jẹ́. ẹ gba ẹ̀kọ́ bàbá kí ẹ sì fiyèsí àti mọ òye nítorí tí mo ti fún yín ní ẹ̀kọ́ rere ẹ má ṣe kọ òfin mi sílẹ̀ nítorí pé ọmọ bàbá mi ni èmi ṣe ẹni ìkẹ́ àti olùfẹ́ ní ojú ìyá mi òun sì kọ́ mi pẹ̀lú ó sì fún mi pé jẹ́ kí àyà rẹ kí ó gba ọ̀rọ̀ mi dúró pa òfin mi mọ́ kí ìwọ kí ó sì yè ní ọgbọ́n ní òye má ṣe gbàgbé bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe fà sẹ́yìn kúrò ní ọ̀rọ̀ ẹnu mi má ṣe kọ̀ ọ́ sílẹ̀ yóò sì mú ọ tọ́ fẹ́ yóò sì pa ọ́ mọ́. That's all. How can wọn lóbìnrin ò ní business nínú church? But see, the one. Well, that's 1 Corinthians 12 and 13 and 14. Then ó dẹ̀ tún sọ ó ṣàlàyé gbogbo ẹ̀ kí lọkùnrin kúlẹ̀ nígbà tó ń tira ọpọlọ ẹ̀. 1 Corinthians 13. fún àwọn àgbèrè fún àwọn tí ń fi ọkùnrin bara wọn jẹ́ fún àwọn ají ènìyàn tà fún àwọn èké fún àwọn abúra èké. Níbo ló wà? 1 Timothy 1:10. From 9, in like manner. Okay. 1 Timothy 1, 1 Timothy 2. fún àwọn àgbèrè fún àwọn tí ń fi ọkùnrin ba ara wọn jẹ́ fún àwọn ají ènìyàn tà fún àwọn èké fún àwọn abúra èké àti bí ohun mìíràn bá sì wà tí ó lòdì sí ẹ̀kọ́ tí ó yè koro gẹ́gẹ́ bí ìrere ti ògo Ọlọ́run olùbùkún tí a fi sí ìtọ́jú wa mo dúpẹ́ lọ́wọ́ Kristi Jésù Olúwa wa ẹni tó fún wa ní agbára nítorí tó ti kà wá sí olóòótọ́ ní yíyàn wá sí iṣẹ́ rẹ̀ bí mo tilẹ̀ jẹ́ asọ̀rọ̀ òdì lẹ́ẹ̀kan rí àti onínúnibíni àti eléwu ènìyàn ṣùgbọ́n mo rí àánú gbà nítorí tí mo ṣe é ní àìmọ̀ nínú àìgbàgbọ́ oore ọ̀fẹ́ Olúwa wa sì pọ̀ dé kọjá pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù òtítọ́ ni ọ̀rọ̀ náà ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi Jésù wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là. Hallelujah. Ní mo tún wá dẹrù wá ó ní come unto me all you that are heavy laden I will give you what? Rest. How can you be panicking when you want to go and see a prophet? Èèyàn mélòó ló mọ̀ tó ń wọ́ bí lójúmọ́? Èèyàn mélòó ló mọ̀ tó ń wọ́ bí lóṣù? Many, sir. Do rank 300 times a day. Èèyàn mélòó la fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀? But this woman said about san owó gidi ọrẹ gidi. Ọmọ fẹ́ san ọmọ tálíkà ni lọ́wọ́ background ẹ̀. Èmèrè dẹ̀ tún ni ikú ìyà ló máa kú ṣé ló máa sùn tí ò ní jì? Ṣé bó orí tẹ̀yẹ̀ náà kú? I told you about Messiah. Bẹ́ẹ̀ ìmọ̀ ní máa fi pa Messiah ṣe bó rí? Kó tètè máa bọ̀ ọ́n lé tí ò bá tètè kúrò mi tó wà wọ́n máa ṣe wọ́n. You will go to jail. She will go to jail. But people are saying that the woman control a church because her husband is always shaking, following her, and some with trepidation. The husband is always people. Proverbs 28 verse 15. 1 Timothy 2. Yes. I would therefore that men pray everywhere, lifting up holy hands, without wrath and doubting. In like manner also, that women adorn themselves in modest apparel, with shamefacedness and sobriety, not with braided hair, or gold, or pearls, or costly array, but with becoming women professing godliness, with good works. Let woman learn in silence with all subjection. Let woman learn what? In silence. For I suffer not a woman to teach, not to usurp authority over the man, but to be in silence. Between Gideon and Gideon in Judges 4, Judges 5 and 6. Only I will not go to that war without going with Gideon. Gideon said, I will not follow you. Women are too trickish. He now plays a cotton wool. Let one side dried, one side wet. And that's what he did.
níbo náà ti rí wọn. And when you look at Judges 3 and Judges 4 and Joshua 4, Joshua 3 too, he said, I knew your God will surely take vengeance. But what can you do to help my family? He begged the angels of the Lord. He said, we are going to put leave. Síwájú ilé wa. Níbo làwọn lè ti rí ẹ̀mí mímọ́? Because the woman is always talking pé òun fẹ́ ṣoge bó ge yẹn wà nú ẹ̀jẹ̀ wọn bímọ òun ni oge wọn bímọ mi. Èwo ló fẹ́ ṣe? Alẹ́ nìkan ní problem. Ó ní mental problem. Kí ló fẹ́ ṣe oge? Èwo ló fẹ́ ṣe? Kí ló mí sí pọ̀? Jẹ́ mélòó ni Jésù fi ṣoge? Mélòó ni Mary fi ṣoge? Yeah, then kàdé sàlẹ̀. bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn obìnrin kí ó fi aṣọ ìwọ̀ntúnwọ̀nsì ṣe ara wọn ní ọ̀ṣọ́ pẹ̀lú ìtìjú àti ìwà àìrékọjá kì í ṣe pẹ̀lú irun dídì àti wúrà tàbí pẹ́ẹ̀lì tàbí aṣọ lówó iyebíye bí kò ṣe pẹ̀lú iṣẹ́ rere èyí tó yẹ fún àwọn obìnrin tí ó jẹ́wọ́ ìwà bí Ọlọ́run jẹ́ kí obìnrin kí ó máa fi ìdákẹ́jẹ́ àti tẹríba gbogbo kọ́ ẹ̀kọ́ ṣùgbọ́n èmi kò fi àṣẹ fún obìnrin láti máa kọ́ni tàbí láti pàṣẹ lórí ọkùnrin bí kò ṣe pé kí ó dákẹ́jẹ́ nítorí Ádámù ni a kọ́ dá lẹ́yìn náà Éfà a kò sì tàn Ádámù jẹ ṣùgbọ́n obìnrin náà nígbà tí a tàn ó ṣubú sínú ẹ̀ṣẹ̀. Hallelujah. Obìnrin náà ló ṣubú yakata. Obìnrin ló ṣubú yakata. Then náà ló sọ ní Wàásù 7 yẹn, the last 4 verse. Then only Wàásù 8. Ó ní obìnrin ó bá pàdé ní church at anywhere. Ó ní they are poisonous. Ó ní mo rò tó korò ju ikú lọ lábẹ́ ọ̀run olóbìnrin ni. Báwo la ṣe fẹ́ pàdé obìnrin ká tó rí Jésù? Only for God so loved the world, He gave the only begotten Son. Then when you look at John 14 from verse 10, He said everything. Then He said in the book of Daniel 1 verse 8, Only my for me don't get one in London. Keep my babara mi je. Salmon cost salmon. What is sort of being? Mother no be. I'm sorry, sir. Kilo fẹ́ kí ni jẹ́ ló ń jẹ. Ṣebí pàmò ẹja gọ́tà náà ẹja kòtẹ́ ló ń jẹ kótókóró ń bí. Ẹni náà dà. Don't bóra bẹ́ẹ̀ tó fẹ́ ní skin cancer ó dàbí apatira ṣẹ́rí oní gbogbo wa ni yóò dúró níwájú Olúwa àtẹ̀wé àti àgbà a ó sì gbogbo ayé ló ṣẹ̀. tí wọ́n ti kùnà ògo rẹ̀ lẹ́ṣẹ̀ lórúkọ Jésù yóò gbà wá là kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. ẹ̀yin aráyé ẹ̀yà ara wa bá Jésù. ọ̀gbun la ṣí sílẹ̀ nísinsìnyí láti tẹrúkú jáde bó kò bá fẹ̀jẹ̀ nìyẹn gbé ṣe ọ̀dọ̀ Olùgbàlà rẹ̀ rọ̀ mọ́ Kristi níjọ́ mímọ́ yìí yóò ràn ọ́ lọ́wọ́. ìjọ láìpẹ́ bàbá kì yóò mọ ọmọ ó ti dàpọ̀ mọ́ dalẹ̀ bí ẹ̀. Yes. Verse from 26. Mo sì rí ohun tó korò ju ikú lọ. Àní obìnrin tí àyà rẹ̀ ṣe ìdẹ̀kùn àti àwọn àti ọwọ́ rẹ̀ bí ọ̀bàrà. Ẹnikẹ́ni tí inú Ọlọ́run dùn sí yóò bọ́ lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni a ti ọwọ́ rẹ̀ mú. Ó ti sọ dẹrú. Ó ti di jálajàlá, ó ti di ẹlẹ́ṣẹ̀ olóòórùn. Yes. Kíyèsí èyí ni mo rí bẹ́ẹ̀ ni oníwàásù wí ní wíwádìí rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan láti rí òye tí ọkàn mi ń wá kiri sígbẹ̀ ṣùgbọ́n èmi kò rí ọkùnrin kan ṣoṣo nínú ẹgbẹ̀rún ni mo rí ṣùgbọ́n obìnrin kan nínú gbogbo àwọn ni èmi kò rí. Kíyèsí èyí nìkan ṣoṣo ni mo rí pé Ọlọ́run ti dá ènìyàn ní ìdúróṣinṣin ṣùgbọ́n wọ́n ti ṣe àfẹ́rí ìhúmọ̀ kí ìhúmọ̀. lọ sí ọ̀rọ̀ ńlọrin. Ta ni ó dàbí ọlọ́gbọ́n ènìyàn? Ta ni ó sì mọ ìtumọ̀ nǹkan? Ọgbọ́n ènìyàn mú ojú rẹ̀ dán àti ìgbójú rẹ̀ ni a ó sì yí padà. Mo bá ọ mọ̀ pé kí ìwọ kí ó pa òfin ọba mọ́, èyí sì ní nítorí ìbúra Ọlọ́run. Má ṣe yára àti jáde kúrò níwájú rẹ̀. Má ṣe dúró nínú ohun búburú nítorí ohun tí ó wù ní ṣe. Níbi tí ọrọ̀ ọba bá gbé wà, agbára ń bẹ níbẹ̀. Ta ni ó sì lè wí fún un pé kí ni wọ́n ń ṣe ni? Hallelujah. Go back to the book of Isaiah 10, 1-5. Woe unto them that decree unrighteous decrees,
and that right grievousness which they have prescribed, to turn aside the needy from judgment, and to take away the right from the poor of my people, that widows may be their prey, and that they may rob the fatherless. And what will you do in the day of visitation? And to rob the fatherless. Àwọn tó ń wá wẹ̀ ní London, àwọn tó ń wá gbogbo ẹ̀dá all fatherless, wọ́n ní ìdánú. Ẹ wo bí tó lọ dúró sí ọ̀fun wọn, tó yọ ọ̀bẹ tì wọ́n, bó tó máa sán padà. When you look at Nahum 1. Ó màmá tètè pa máa yìí. Níbo ìyàwó ni náà wá sí? Millionaire prophet Olúborí $6 and $6 àbàbá ìjẹ̀bú donation. No, that's the prophetess that's praying the dollar. Mi ò fẹ́ mọ̀. Ṣé bó ṣàrí bá ṣe ṣe? Ṣé bó ṣàrí bá ṣe ṣe inú gbòǹbì? Bẹ́ẹ̀ni sir. Ta ló lálàáfíà nù wá mí ń sìn? Látàárọ̀. Ẹnìkan wá lòun ló borí ọlọ́run pé owó olówó ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ owó ẹ̀jẹ̀. Owó tó fọ́ọ̀sì gbà lọ́nu àwọn èèyàn pẹ̀lú àfọ̀ṣẹ́. Ó ń pa more than 50 goats in a month. Ewúrẹ́ ló fi ń ṣèkà fún yàn. Ẹni tó sọ̀rọ̀ yìí. Bó tó máa ṣẹlẹ̀ yà. Guinea dance prophet olórin Kasali tó ń pọ̀wọ́ tó ń tún. Ọwọ́ máa ń gbọ̀n tó wá dé ń jíṣẹ́ ní sà lórí òkè. Àwọn ẹ̀rí ni ẹ̀ sà. Ẹ̀rí òṣìwò ni ẹ̀. Wọ́n ọmọ ẹ̀rí káàkiri. Okay, Micah 3 9-12. Proverbs 29 verse 2. Then Proverbs 29 12-16. Then Colossians 3 verse 20-26. Yes. báyìí èmi bẹ̀ yín. Proverbs 16 verse 12. ẹ ṣí mi. Jeremiah 23 1-5. gbọ́ èyí èmi bẹ̀ yín ẹ̀yin olórí ilé Jákọ́bù àti àwọn alákòóso ilé Ísírẹ́lì tí ó kórìíra ìdájọ́ tí ó sì yí òtítọ́ padà tí ó fi ẹ̀jẹ̀ kọ́ Síónì àti Jerusalem pẹ̀lú ìwà ẹ̀ṣẹ̀. Àwọn olórí rẹ̀ ń ṣe ìdájọ́ nítorí èrè, àwọn àlùfáà rẹ̀ ń kọ́ni fún ọ̀yà, àwọn wòlíì rẹ̀ sì ń sọtẹ́lẹ̀ fún owó. Síbẹ̀ ni wọ́n ò gbẹ́kẹ̀lé Olúwa wípé Olúwa kò wà láàrin wa, ibi kan kì yóò bá wa. Nítorí yín ni a ó ṣe ro Síónì bí oko, Jerusalem yóò sì di òkìtì. Gbogbo ọmọ tó bí àtìdílé wọ́n máa ro wọ́n bí oko. Ikọ́ tó sọ nìyẹn. Bíbélì ò máa ń ṣe nǹkan téèyàn gbé rọrí. Idà Ọlọ́run ni òmẹ́rin lójú méjì. Níbo ló mọ̀ nínú Bíbélì? Oníkúrú náà ó dọ̀ wọ́n wá lo cream. Ẹ jẹ́ ká máa wòran. When you look at the book of Malachi 3, start from verse 4. Malachi 1, Malachi 2, Haggai 1, then Haggai 3. Then Joshua 4, from verse 1-10. Joshua 5, 16. Hey. Malachi 3. Behold, I will send my messenger, and he shall prepare the way before me. And the Lord, whom ye seek, shall suddenly come to this temple, even the messenger of the covenant, whom ye delight in. Behold, he shall come, saith the Lord of hosts. But who may abide the day of his coming? And who shall stand when he appeareth? For he is like a refiner's fire, and like fuller's soap. And he shall sit as a refiner and purifier of silver. And he shall purify the sons of Levi, and purge them as gold and silver, that they may offer unto the Lord an offering in righteousness. Then shall the suffering of Judah and Jerusalem be pleasant unto the Lord, as in the days of old, as in former years. And I will come near to you to judgment. But I say Lamentation 2, 4-10. Lamentation 3, 6-11. Lamentation 5, 1-8. Lamentation 2, 4-10. Yeah. He had bent his bow like an enemy. He stood with his right hand as an adversary, and slew all that were pleasant to the eye in the tabernacle of the daughter of Zion. He poured out his fury like fire. The Lord was an enemy. He had swallowed up Israel. He had swallowed up all her palaces. He had destroyed his strongholds, and had increased in the daughter of Judah mourning and lamentation. And he had violently taken away his tabernacle, as if it were of a garden. He had destroyed his places of the assembly. The Lord had caused the solemn feast and Sabbath to be forgotten in Zion, and had despised in the indignation of his anger the king and the priest. The Lord had cast off his altar. Then let's go back to James 4:4. Then we should check it 1 Samuel 19, from verse 20. Only Saul among the prophet,
Why is it prophesying? Ye adulterers and adulteresses, know ye not that the friendship of the world is enmity with God? Whosoever therefore will be a friend of the world is the enemy of God. That's right. Then go back to the book of 1 Samuel. 1 Samuel 19, from verse 21 to the end. Then 2 Samuel 10. And when it was told Saul, he sent other messengers, and they prophesied likewise. And Saul sent messengers again in the third time, and they prophesied also. Then went he also to Ramah, and came to a great well that is in Shekel. And he asked and said, Where are Samuel and David? And one said, Behold, they be at Naioth in Ramah. And he went thither in Naioth in Ramah, and the Spirit of God was upon him also. And he went on and prophesied until he came to Naioth in Ramah. And he stripped off his clothes also, and prophesied before Samuel in like manner, and lay down naked all that day and all that night. Wherefore they say, He saw among the prophets. The prophets? Is anybody among the prophets? No! He's a fortune teller. Kí wọ́n lọ jókòó níwájú Sunny Adé. Kẹ́mi wọ́n lọ jókòó níwájú Òbé. Abomination. Kí la bá débẹ̀? Ijó wèrè. Ó sì ṣe lẹ́yìn èyí, Yes. ọba àwọn ọmọ Ámónì sì kú. Yes. Hanuni ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀. Dávidi sì wí pé, èmi ó ṣe oore fún Hanuni ọmọ Nahaṣi, Yes. gẹ́gẹ́ bí bàbá rẹ̀ sì ti ṣe oore fún mi. Dávidi sì ránṣẹ́ láti tù ú nínú láti ọwọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ wá. Yes. Nítorí ti bàbá rẹ̀, àwọn ìránṣẹ́ Dávidi sì wá sí ilẹ̀ àwọn ọmọ Ámónì. Àwọn olórí àwọn ọmọ Ámónì sì fún Hanuni olúwa wọn pé, ní ojú rẹ̀, ọlá ni Dávidi ń bù fún bàbá rẹ̀, tí ó fi rán àwọn olùtùnú sí ọ. Kò wá ṣe pé Dávidi rán àwọn ìránṣẹ́ rẹ̀ sí ọ láti wá wo ìlú àti láti ṣe alámì rẹ̀ àti láti bà á jẹ́. Hanuni sì mú àwọn ìránṣẹ́ Dávidi, ó fá apá kan irùngbọ̀n wọn, ó sì ké ààbò kúrò ní agbádá wọn títí ó fi dé ìdí wọn, ó sì rán wọn lọ. Wọ́n sì sọ fún Dávidi, ó sì ránṣẹ́ lọ pàdé wọn, nítorí tí ojú ti àwọn ọkùnrin náà púpọ̀. Ọba sì wí pé, ẹ dúró ní Jẹ́ríkò títí irùngbọ̀n yín yóò fi hù, ní ìgbà náà ni kí ẹ padà bọ̀. Àwọn ọmọ Ámónì sì rí pé wọ́n di ẹni ìríra níwájú Dáfídì. Olúborí ṣe fẹ́ ṣe tiẹ̀ ni o. Ibi àyẹn ló ti lè máa pariwo tó ní gbà. No, the crisis started in London. The exposure came in London. People started. Kò sí exposure kankan. Ṣé bíbẹ̀ láti lọ láti 86? Ṣebí London yìí láti lọ láti 86? Ìlú wo mẹ́rin ìlú mélòó ló dé? Kó lọ sí London, kó lọ sí Amẹ́ríkà, kó lọ sí Guatemala, kó lọ káàkiri náà. Kó stage revival kárí. Ó dàbí oníwárapá tó lóun fẹ́ choristry. Ó ti mọ̀ already, kò ní ìdíkíní. Ṣùgbọ́n rántí máa tí mo sọ fún ẹ pé ìyàwó ẹ bímọ mẹ́ta, ó ń bọ́ obìnrin, ó lóun ètò obìnrin láyé lọ́hùn. Ó dẹ̀ kẹrù ẹ kúrò l'Ondo State. Nígbà tó máa fi dé Abuja, ó ń ṣiṣẹ́ ní construction company. Nígbà tó máa rí obìnrin yẹn, obìnrin tó tó oúnjẹ ń bẹ̀ tó ta oúnjẹ ní canteen, tó bá gbé te pool lé ìkébì ẹ̀, gbogbo ẹ̀ máa yọ dànù. Ṣùgbọ́n kò sí wàhálà, Ọlọ́run láìkí ẹ̀. Èyí ó dẹ̀ yẹn dẹ̀ ń sọ fún pé mo níṣòro kan o, but mi ò tí ì fẹ́ sọ fún ẹ o. Wọ́n dẹ̀ fẹ́ra for 6 months. Nígbà tí wọ́n fẹ́ lọ sí lóyìnbó, náà dé airport Nàìjíríà bí wàrápá ṣe múlẹ̀ dìrín. Ló bẹ̀ sí ṣọwọ́ tó ṣọwọ́ báyìí. Ló bẹ̀ sí tẹ̀jíà tó bẹ́ẹ̀ pé wọ́n fadán sí lára. Wọ́n dẹ̀ tó wọ àkó. Máa bẹ̀rẹ̀ sí lágùn torítorí. Ṣé bóun sọ pé bóun lábùkù lára? Wàhálà bùkù ẹ̀ láìpẹ́ sí. He has not less than 27 weeks before he will be jailed. Unless to be reversed. Ó ti lọ sọ́nà ẹ̀wọ̀n. Prophetess Mary Ó ti wà lọ́nà ẹ̀wọ̀n already. the spiritual leader of Rosax. Bọ́ọ̀yì ṣe bí king kí lórúkọ máa tó wà ní. Reverend King, sir. Reverend King wà bí tó wà. Ahamolowa, sir. Ó dẹ̀ ń pobìnrin tó yẹn dá ló ránṣẹ́. Ṣé wọ́n kàn kọ́ lé káàkiri tó ń gbowó lọ́wọ́ ni? Wọ́n ò lè ṣiṣẹ́ nọ́ọ̀sì ni wọ́n ò lè kàwé, kò sọ́pọlọ lórí ẹ̀. Kí ló dé tí ò lọ skul pàtó débẹ̀? Ọkọ náà tẹ̀lé bí abọ́ rẹ̀. Òun ló gbé ewúrẹ́ dání, ẹnìkan ló ti kiri mọ́lẹ̀. Kọ́mọ asthma Olúborí ò lè kí ọ. Abẹ́rẹ́ sí pé àwọn babaláwo káàkiri Nàìjíríà nílé ìṣànífẹ̀ ní gbogbo ẹ̀ ó dẹ̀ tó wà ní Ògbóni.
ṣé mo ti sọ tẹ́lẹ̀ kan fún ẹ tẹ́lẹ̀ pé by 2016 by 2020 ó ti ṣe kọjá náà. And that was October 2016. You say he has 4 years. That's the boy called Prophet Oladele Genesis that Ashiri Matu in 4 years' time, and the secret has been exposed all over the world now, sir. So automatically Genesis is more or less a talk. It came when we did not have a leader. By now he's supposed to be even placed on suspension. You know, he was in and out of Elewe around and then Alagbon. For the sex he made in London. Rubbishing the name of the church. Oh, you mean he fornicates or? Yes, he fornicates a lot. He's a fornicator. And he said in the book of the Galatians 5, from verse 17, 18, 19, 20, he said, if you have this 21 thing in you, you cannot be a leader. If you have one out of it. And then he said in the book of James 3:10, and James 4:1-5, then James 1:8. Then he now said, in the book of 1 Corinthians 12 and 1 Corinthians 13, 1 Corinthians 13:13, he said, love. When they will give him money to help them buy land and build a house. Because when he has a sugar-coated mouth, yes, he is using voodoo to package Celestia. We don't need him. You know, that was the time he has a head-on collusion with the Ogboni of the Ogboni people in Sango Ifo. Okay, Ifo. Yes, here. What? When they helped him planted something in his church. Okay, did he pay them back? You know, he wanted to default, and they put his head normal. That you come here, we will kill you. What do you think you are doing? And that was then. He was in and out of a cell. It's not for anything but for fraud. Even there was a time somebody got burnt in his church. Yes. And that won't happen here. The same thing happened here 2008. Was it 2008 or 2007? We're doing Thanksgiving here. They sprinkle a perfume on a woman that has a Bob Marley on his head. After pouring a lot of perfume, I was checking the whole leader there. Then all of a sudden, fire ignited on the woman. People were just jumping through the window. The Almighty God said, Marcus, your name will not spoil, and my name will not spoil here. Put your left hand on the head of the woman. I said, but the fire is on. So I said, put your hand inside the fire. And the fire stopped. And that was what happened in his church and led to death. Even the setting of his church, he's still looking for who he wanted to carry along. He is not a celestial member, he's a terrestrial. Because he said in the book of 1 Corinthians 15, verse 45, he said, look at it here. He said, if they are with us, they will not be against us. Look at his interview. He was telling us, he said, as we have the celestial body, we have the terrestrial body. That boy is a terrestrial body. Oh, you mean Prophet Ogundipe is a terrestrial? He's a terrestrial body, fake one, just like the cardinal. Okay, he's not the first one. He's not the first person that behaved like this. Even there's one in Mushin the other time. He may be young by then. He called himself Selika. Where is him now? In Mushin. Oh, don't bother your head. Even there was the one who called himself Malika. He first of all joined Celestia before going to give them those bad water to drink. He did not have brain. Now let's see what happened. This one had about 4 years to leave Celestial Church. Who is that? Daily. He's not part of us. 4 years. He's not part of us. The boy. To Ajanaku. You said that he has few months to go. Then Messiah. That they are going to. Just shot him inside the office, sir. Ìgbálẹ̀ náà fi àjẹmọ́ náà yìnyín mọ̀ ó ní wọ́n short. Because wọn ò gbà yàwó àwọn yìí, sir. Gbẹ̀ngà jẹ́ ká padà lọ sí Numbers 22. Tí Ọlọ́run bá lè lo ẹranko, shame on that lady. Ìbá ask for good talent. Ó ní ẹni tí òye bá kù fún kó ṣe kí ni kò tọrọ. Numbers 22. Bẹ̀rẹ̀ láti verse 16. Wọ́n tọ̀ Bálámù wá wọ́n sì fún un pé báyìí ni Bálákì ọmọ Sípórì wí pé èmi bẹ̀ ọ́ má ṣe jẹ́ kí ohun kan kí ó dí ọ lọ́wọ́ láti tọ̀ mí wá nítorí pé èmi ó sọ ọ́ di ẹni ńlá gidigidi èmi ó sì ṣe ohunkóhun tí ìwọ wí fún mi nítorí náà wá
èmi bẹ̀ ọ́ fi àwọn ènìyàn yìí bú fún mi. Bálámù sì dá ó sì fún àwọn ìránṣẹ́ Bálákì pé Bálákì ìbá fẹ́ fún mi ní ilé rẹ̀ tí ó kún fún fàdákà àti wúrà, èmi kò lè ré kọjá ọ̀rọ̀ Olúwa Ọlọ́run mi láti ṣe ohun kékeré tàbí ńlá. That is it. Ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ yín, ẹ wo yín pẹ̀lú ilé òru yìí kí èmi kí ó lè mọ èyí tí Olúwa yóò wí fún mi sí i. Ọlọ́run sì tọ̀ Bálámù wá ní òru, ó sì fún un pé bí àwọn ọkùnrin náà bá wá pè ọ́, dìde bá wọn lọ, ṣùgbọ́n kìkì ọ̀rọ̀ tí èmi ó sọ fún ọ, èyí ni kí ìwọ kí ó ṣe. Bálámù sì dìde ní òwúrọ̀, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì, ó sì bá àwọn ìjòyè Móábù lọ. Ìbínú Ọlọ́run sì ru nítorí tí ó lọ. Áńgẹ́lì Olúwa sì dúró lójú ọ̀nà láti dí i ní ọ̀nà. Ǹjẹ́ òun gun kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, àwọn ìránṣẹ́ rẹ̀ méjèèjì sì wà pẹ̀lú rẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà sì rí áńgẹ́lì Olúwa dúró lójú ọ̀nà, idà rẹ̀ fífàyọ sì wà ní ọwọ́ rẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà sì yà kúrò lójú ọ̀nà, ó sì wọnú ìgbẹ́. Bálámù sì lu kẹ́tẹ́kẹ́tẹ́ náà láti dárí rẹ̀ sọ ojú ọ̀nà. Ní ìgbà náà ni áńgẹ́lì Olúwa dúró ní ọ̀nà lóòró, ọ̀nà tóóró, ọ̀nà àjàrà méjì, ògiri ń bẹ ní ìhà yín àti ògiri ní ìhà ọ̀hún. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà sì rí áńgẹ́lì Olúwa, ó fún ara rẹ̀ mọ́ ògiri, ó sì fún ẹsẹ̀ Bálámù mọ́ ògiri, òun sì tún lù ú. Áńgẹ́lì Olúwa sì tún sún síwájú, ó sì tún dúró níbi tóóró kan, níbi tí ààyè kò sí láti yà sí ọwọ́ ọ̀tún tàbí sí òsì. Ní ìgbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ náà sì rí áńgẹ́lì Olúwa, ó wólẹ̀ lábẹ́ Bálámù. Ìbínú Bálámù sì ru púpọ̀, ó sì fi ọ̀pá lu kẹ́tẹ́kẹ́tẹ́ náà. Olúwa sì la kẹ́tẹ́kẹ́tẹ́ náà ní ohùn, ó sì fún Bálámù pé kí ni mo fi ṣe ọ́ tí ìwọ fi ń lù mí ní ìgbà mẹ́ta yìí. Tọ́lọ́run bá lè lo ẹran, ẹni kó ló ború padà wálé kó a máa cautious wòlíì. Then when you go back to Judges 7, 6, start the first reader from verse 30. Gideon lóhùn ní tẹ̀lé. Yes. 6 or 7. 6. Then the men of the city said unto Joash, Bring out thy son, that he may die, because he hath cast down the altar of Baal, and because he hath cut down the grove that was by it. And Joash said unto all that stood against him, Will ye plead for Baal? Will ye save him? He that will plead for him, let him be put. If Baal is bad, let Baal fight for himself. Wàá rí nǹkan tó máa bá wá láti ibi tó ń lọ yìí sìn. Ẹ máa ríran o. Ṣé Ọlọ́run la fẹ́ lò bẹ́ẹ̀ yẹn? Ṣé Ọlọ́run fi ṣe fọ́wọ́ Nàìjíríà? Nígbà tí Abíọ́lá ń dàgbòrò pẹ̀lú okó ẹ̀ ṣe ibi tó lọ́n fi ṣe. Ṣèbẹ́ rántí àwọn olè táwọn búrú jíjà, àwọn grade 1 olè ni wọ́n yẹn, bàbá ńlá, double star, ó gbé wọnú lẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n release ẹ̀ wọ́n náà release ẹ̀ ikú ti gan o. Kìnnìkan. Funtua àwọn kìíní kan dẹ́rẹ́ àwọn olè wòlíì Jésù òyìnbó kan Sẹ̀líkà kan níbo ló wà níbo ní Sẹ̀líkà wà tó ń rọ òróró sí ikú àwọn èèyàn tó ń lóyún wọ́n Gbénga fi alúborí àbí kí ló pé yìí alúborí àbí iye borí prophetess olúborí aṣọ borí àbí aṣọ sórí ilẹ̀ that's it. Then to round it up, Proverbs 28 verse 15 to 20. Yeah. Proverbs 28 Yeah. from verse 15. Yes, ma'am. As a roaring lion and a ranging bear, so is a wicked ruler over the poor people. The prince that wanted understanding is also a great oppressor, but he that hated covetousness shall prolong his days. A man that doeth violence to the blood of any person shall flee to the pit. Let no man stay in. Whoso walketh uprightly shall be saved, but he that is perverse in his ways shall fall at once. He that tilleth his land shall have plenty of bread, but he that followeth after vain persons shall have poverty enough. A faithful man shall abound with blessings, but he that maketh haste to be rich shall not be innocent. To have respect of persons is not good, for a piece of bread that man will transgress. He that hasted to be rich that rested to be rich hath an evil eye, and considered not that poverty shall come upon him. He that rebuketh a man afterwards shall find more favor than he that flattereth with the tongue. Kí la tó fẹ́ gbọ́? Ìyá Bọ́lá, 2 Samuel 16, láti 15 to the end. Then the other one, 2 Kings 3,
from verse 10. Well, let's close this Bible. Maybe that's why the trouble is coming. Absalom àti gbogbo àwọn ènìyàn àwọn ọmọkùnrin Ísírẹ́lì sì wá sí Jerusalem. Ahitofeli sì wà pẹ̀lú rẹ̀. Ó sì ṣe nígbà tí Huṣai ará Arki ọ̀rẹ́ Dáfídì tọ̀ Absalom wá. Huṣai sì wí fún Absalom pé kí ọba kí ó pẹ́, kí ọba kí ó pẹ́. Absalom sì wí fún Huṣai pé oore rẹ sí ọ̀rẹ́ rẹ ni èyí, èéṣe tí ìwọ kò bá ọ̀rẹ́ rẹ lọ. Huṣai sì wí fún Absalom pé bẹ́ẹ̀ kọ́, nítorí ẹni tí Olúwa àti gbogbo àwọn ènìyàn yìí àti gbogbo àwọn ọkùnrin Ísírẹ́lì bá yàn tirẹ̀ ni èmi ò jẹ́, òun ni èmi ò sì bá jókòó. Ẹ̀wẹ̀, ta ni èmi ò sì sìn? Kò wá yẹ kí èmi kí ó máa sìn níwájú ọmọ rẹ̀, gẹ́gẹ́ bí èmi ti ń sìn rí níwájú bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni èmi ò rí níwájú rẹ̀. Absalom sì wí fún Ahitofeli pé ẹ bá ara yín gbìmọ̀ ohun tí àwa ó ṣe. Ahitofeli sì wí fún Absalom pé wọlé tọ̀ àwọn obìnrin bàbá rẹ lọ, àwọn tí ó fi sílẹ̀ láti máa ṣọ́ ilé. Gbogbo Ísírẹ́lì yóò sì gbọ́ pé ìwọ di ẹni ìríra sí bàbá rẹ, ọwọ́ gbogbo àwọn tí ó wà lọ́dọ̀ rẹ yóò sì le. Wọ́n sì tẹ àgọ́ kan fún Absalom ní orí ilé. Absalom sì wọlé tọ̀ àwọn obìnrin bàbá rẹ̀ ní ojú gbogbo Ísírẹ́lì. Ìmọ̀ Ahitofeli tí máa gbà ní ìjọ wọn ni ó dàbí ẹni pé ènìyàn ń béèrè nǹkan ní ọwọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni gbogbo ìmọ̀ Ahitofeli fún Dáfídì àti fún Absalom sì rí. 2 Kings 3. And the king of Israel said, Alas, that the Lord had called these 3 kings together to deliver them into the hand of Moab. But Jehoshaphat said, Is there not here a prophet of the Lord, that we may inquire of the Lord by him? And one of the king of Israel's servants answered and said, Here is Elisha, the son of Shaphat, which poured water on the hands of Elijah. Hallelujah, ta ló guy. Ta ló raise here. Ta ló raise olúborí, ṣó jábọ́ látọ̀run ni. Ta ló kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀? 1 King 18, 1 King 19, 1 King 21. Only let me share the loads. I will join you, my boss. Then when you look at 2 King 2:5, then when you look at the king of 2 King 5, 2 King 4, 2 King 16, he said, if the boss, Naaman, can visit my city and see a prophet called Elisha, or Elijah, the leprosy will go. And I said it, and so be it. Àwọn wòlé powó wòlé lẹ́kọ̀ọ́ máa ṣe kọ́ máa bọ̀ mí kó máa gba náírà bẹ́ẹ̀ kí làwọn ní kámọ́lé ṣé o fẹ́ burú tó kí lórúkọ máa tó yìnbọn sójú ẹ̀ Ìbàdàn ṣé o fẹ́ burú tó kí lórúkọ pẹpẹpẹ ṣúgà ṣé o fẹ́ burú tó ṣúgà ni àbóṣogùn tó ṣúgà ṣé ṣúgà ò lọ. Ṣé o fẹ́ burú tó George Bọ̀dé George kí lórúkọ Bọ̀dé George bó ṣe jówó Ondo state tó ṣe bó lọ sẹ́wọ̀n ìrẹ̀dẹ̀ẹ́mẹ̀ pẹ̀lá ń kọ́ àwọn wọ̀nyí ń kọ́ ṣé why don't you take stock of all these things and see what is going on? So that's the problem. The only thing ma sọ fún àwọn ará London pé gbogbo ogun tí yóò jà wọ́n ní kọ̀kọ̀ àti èyí tí yóò jà wọ́n lọ́wọ́lọ́wọ́ Èdùmàrè gbé wọn lékè gbogbo kó tó di pé. Torí oríṣiríṣi wòlíì ló wà ní London, oríṣiríṣi babaláwo ló wà ní London, àìmọye àwọn aláàfáà tó tẹ yẹpẹ ó kù kàn tẹ bíríìjì London láti rí vision ẹ̀dẹ̀wò àwọn aráàlú òyìnbó yẹn òwò àwọn òyìnbó wọn lọ wọn bọ̀ tí wọn àwọn tó ń kówó ẹ̀jẹ̀ yìí ló ń fọ train ló ń fọ toilet ló ń fọ lẹ̀pẹ̀ ló ń fọ lé olóúnjẹ àwọn àríṣẹ́ kan ṣe àríkànṣe kan ìdájì gbogbo wa pátápátá à ń jòkó di àwọn obìnrin tó wà lọ́hùn wọn di pátá fáwọn arúgbó wọn dẹ̀ gbúdọ̀ tún jẹ́ kí wọ́n rápá lára wọn tí èèkàn wọn tó bá kan arúgbó yẹn ẹ̀wọ̀n gbére. Gbogbo ogun tí yóò jẹ́ àwọn oníkọ̀kọ̀ àti èyí tí yóò jẹ́ àwọn lábẹ́lé Èdùmàrè gbé wọn lékè èkó tó di pé àbá wọn láyé jẹ́ Jésù Olúwa wa. God bless you, sir.